Hello gbogbo ẹ̀yin brother mi sister mi ìyá mi àti bàbá mi pátá ní lóko. Mo kí yín o, mo kí yín ní kí ọlá, mo kí yín ní kí ọlá o. Mo kí yín kí àlàáfíà ara kó máa jẹ́ tẹnìyàn kan nínú gbogbo yín o. Ṣé àdálẹ̀ wà? Báwo everything? Á dáa fún yín o. Ẹ ní ṣe burúkú o, ẹ ní ṣubú dànù o. Ojú tẹ fi ń wò mí, ojú yìí ò ní fọ́ o. Etí tẹ fi ń gbọ́ mi, etí yìí ò ní di o. Ẹ̀bẹ̀ kan mo fẹ́ bẹ̀ yín, tó yẹ pé ìgbà àkọ́kọ́ tẹ ọkọ ń wo fídíò èmi Ṣèyẹ Campus lélẹ́yìn, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ọba, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share. Tó yẹ pé ìgbà àkọ́kọ́ tẹ wá sórí page mi lórí YouTube eléyìí, ẹ jọ̀ọ́ ẹ bá mi subscribe, ẹ bá mi subscribe fídíò yìí, ẹ kàn bá mi tẹ red button tó wá sáyẹn yẹn, bá mi tẹ red button yẹn, so that anytime tí n bá send any video ẹni máa wà alert pé mo ti wá fún yín. Ọ̀rọ̀ mi ò pọ̀ lẹ́ni tí mo fi kan tó gbé mi wá sórí ètò yìí nìyẹn gangan, ọ̀rọ̀ mi ò pọ̀. Bàtí mo ti gbọ́ àwọn kan tó ń já ròyìn, àwọn kan tó ń já yìí náà mọ̀, kan táyì náà mọ̀ sí mi nípa kan tó ń já ròyìn láàrin Tóyìn Àmọ́kù pẹ̀lú Liz Anjorin. Mo kàn fẹ́ sọ̀rọ̀ náà briefly ni, mi fẹ́ sọ̀rọ̀ lọ́pọ̀ jù because I have something to do. Mo kàn fẹ́ rọ ẹ̀yin tẹ́ bá mọ ọmọ tí wọ́n pè ní Liz Anjorin yẹn, kẹ́ fà ní etí, kẹ́ bá sọ òótọ́ ọ̀rọ̀ níbi tí wọ́n ti bá yàn sọ òótọ́ ọ̀rọ̀. Ẹ bá sọ̀rọ̀ gan, because ọmọ tó ń pè ní Liz Anjorin yẹn, èmi rí i pé gàràgàrà ti pọ̀ jù, gàràgàrà ti pọ̀ jù. Liz Anjorin la etí ẹ̀ sílẹ̀ kó gbọ́ mi. Owó tèmi ní òun mo fẹ́ já èyí o. Sórí ẹ̀yin tí ọ̀rọ̀ bá ti kó àsìkìtì, ẹ̀yin tọ́rọ̀ bá ti kọjú àsìkì sọ́dọ̀ ẹ̀, ẹ̀yin ni pé ẹ̀yin tọ́rọ̀ bá ti kó owó sọ́dọ̀ ẹ̀, orú wọn ni àbùkù mọ́ wá káàkiri. Àbùkù máa wá wọn káàkiri láti sọ wọ́n jẹ ní ẹ̀tẹ̀. Ó wá rí ìwà tí wọ́n ń wú yìí pẹ̀lú wọn pa ṣé nítorí wà lọ́wọ́ ẹ̀yẹn, àbùkù ń wẹ káàkiri. Ìwọ fún rẹ o dẹ̀ fẹ́ fi ààyè gba àbùkù kó wọlé sí ẹ lára. O mà ní kábùkù, o mà ní tẹ́láwùjọ. Gbogbo ẹni tó yẹ pé wọ́n ti ń rí ẹ tó ti ń respect ẹ, o mà ní tẹ́ ọ̀dọ̀ wọn, o mà ní tẹ́ látọ̀dọ̀ wọn. Because ìwà tó ń wù yìí, ìwà ẹ̀tẹ̀ ni ìwà tó ń wù yìí. O tún wùwà tó yẹ pé fún ọmọ tẹ́ pé ò ní ìdáwùjọ mọ́. Because bàtẹ́ mi jẹ́ ti mọ̀ ẹ́, àwọn behaviours ẹ, àwọn attitude ẹ, mi gbọ́ sọ pé ó ń bíyàn nínú ni, mi gbọ́ sọ pé ó ń bí mi inú. Because bá sọ pé ó ń bí mi inú, á dá ìgbà tó yẹ pé mo ń lára ẹ, àbí ìgbà tó yẹ pé mi nífẹ̀ẹ́. The way you are do things máa ń ṣe àṣìwò pé ó ń ṣọmọ Yorùbá, máa ń ṣe àṣìwò pé ó jáde ní ilé gidi. Nígbà tó pé wọn rẹ ni kó ẹ, bí wọ́n tó wá rẹ ni kó ẹ ni, nígbà tó pé ògbẹ́ kọ́ ni, kí ni ọmọ tó pè ní Tóyìn Àmọ́kù yẹn kí ló ṣe fún ẹ tó tó bẹ́ẹ̀, tó fi jẹ́ pé ó dín sábà àwọn èpè tí wọ́n ń gbé ọmọ yẹn ṣẹ́ yẹn. Òun náà tẹ́ máa ń sọ lẹ́nu ara rẹ pé ọmọ ẹnìkan ní ẹ, ìyàwó ẹnìkan ní ẹ, ó dẹ̀ ń gbé ọmọ ọlọ́mọ, ó dẹ̀ ń gbé ṣépè, ayaláya ó dẹ̀ ń gbé ṣépè, ọmọ ìkókó tó mọ̀ ọ́ kan ń sọ̀rọ̀ sí. Can't you think, Liz Anjorin? Can't you think? Ó kàn ṣe kan gàràgàrà ló máa sọ social media, ló máa ṣe gàràgàrà, ló máa ṣe kíní kan. A mọ̀ pé ilé ayé ò ṣe báyẹn, torí ọ̀pọ̀lọ̀ tó ń wò bẹ́yẹn yẹn alágẹmọ ní àmì, alágẹmọ tó ń wò bẹ́yẹn tó máa ń rìn ẹlẹ́yẹn, tó máa ń rìn kẹ́lẹ́kẹ́lẹ́ yẹn, ikú ń pa á ń bèlè tà sí ọpọlọ
tó ń fò sókè tó ń jẹ rẹ̀ mọ́lẹ̀ dẹ́ẹ̀dẹ́ mìíràn ọ̀ gàràgàrà onílé ayé wọ́n lè sọ pé ìgbéraga òun ní ìgbéra ṣánlẹ̀ ìgbéraga pọ̀ onígbéraga máyé kí n tẹ̀ jẹ́ kí n sòtọ́ fún ẹ onígbéraga ìwọ kẹrẹ̀ ni wọ́n dẹ̀ ń bẹ́ẹ̀ sọ́ọ̀tún wọ́n bẹ́ẹ̀ sọ́dọ̀ sí ó sọ pé ò fẹ́ gbọ́ wọ́n ní jáwọ́ bẹ́ẹ̀ òun ò fẹ́ jáwọ́ tí kú bá dé wàá jásẹ̀ àǹtí mi Elizabeth Ọbańlá ó bẹ́ẹ̀ sọ̀rọ̀ ó fún ẹ láwọn mẹ́sẹ̀jì tó yẹ kó fún ẹ tó yẹ kó change àwọn rubbish tó wà ní ọpọlọ ẹ àǹtí mi Ọbańlá Elizabeth ó bẹ́ẹ̀ sọ̀rọ̀ ó sọ pé ò fẹ́ gbà tó wá pé ò fẹ́ gbà àwa kò ní gbọ́ wọ́n bẹ́ẹ̀ sọ pé ò ní gbà ó sọ pé ò ná gidi ṣọwárí agídí ọmọ ata kò lè tó tọ ọmọ lọ agídí ẹ̀ ò lè tó ti everybody ṣọlá èmi tí mo bọ́ síta nísìn tí mo ń sọ̀rọ̀ on behalf of Tóyìn Àmàkù mi ì mọ̀ rí ọlá yìí pé mi ì rí Tóyìn Àmàkù kó wá sórí social media kó máa ṣe gàràgà bí wọ́n ṣe ń ṣe gàràgàrà yìí mi ì rí Tóyìn Àmàkù kó wá sórí social media kó bẹ̀ sí máa ṣe pé bí wọ́n ṣe ń ṣe pé fún yìí èmi ò tí ì Tóyìn Àmàkù kó wá sórí social media kó máa sọ fún wọ Liz Anjorin pé you are bastard bí wọ́n ṣe ń ṣe yẹn ẹ wo àǹtí mi Elizabeth Ọbańlá ikú ò ní pa ẹni sí o ẹ dàgbà ẹ darúgbó o tí ìṣọmọ bá jiná kò ní jó yín lẹ́nu o àǹtí mi Ọbańlá Elizabeth ẹ ti ṣẹ́gun sí lágbára náà ọbẹ̀ Elédùmarè èyí lẹ́ máa jí ọbẹ̀ ẹ̀gúsí náà ẹ ní fojú sunkún ọmọ ẹ ní lóhun gbé sọnù bí ó ṣe bí ọmọ ṣẹlẹwọ ní méjì yìí owó lẹ fẹ́ máa kà ọmọ lẹ fẹ́ máa gbẹjọ ẹ ní fi gbé ọmọ sí lágbára ọbẹ̀ Elédùmarè ẹ̀yin jẹ́ ẹni àwòkọ́ṣe lẹ́yìn jẹ́ àwa ń rí gẹ́gẹ́ bí ẹni àwòkọ́ṣe mẹ́wọ́ Liz Anjorin ta ló fẹ́ wo ìwọ gẹ́gẹ́ bí àwòkọ́ṣe ẹ̀ maybe because of that one of my sọ pé kẹ́yìn kan máa ń wo ìwọ gẹ́gẹ́ bí àwòkọ́ṣe gẹ́gẹ́ bí role model kí àwọn yẹn máa wo ìyá wọn gẹ́gẹ́ bí role model wọn that is rubbish that we are talking about ìkan tí ìyá mi ò ṣe èmi lè ṣe lé nìyí nípasẹ̀ àwọn tó yẹ pé wọ́n ti wà tó ti ń ṣe tí mo rí àríkọ́ṣe wọn ó lè jẹ́ kémi náà máa ṣe nǹkan tí wọ́n ń ṣe kí n choose one as my role model like Elizabeth Ọbańlá tí mo sọ yẹn is part of my in fact is my role model she's my role model because the way of man present àwọn nǹkan wọn àwọn programs wọn mo were so much appreciated try to think Liz Anjorin ìwà kọ́ ló ń wú yẹn o ìwà kọ́ ló ń wú yìí o mo rí fídíò kan tí Mr. Latin pẹ̀lú Yínká Country bàbá wa ẹ pẹ́ láyé ẹ dàgbà àgbáyín onídàgbà yẹ̀yẹ̀ ẹ pawó lórí ẹ fẹ́rẹ̀ kìjọbì wọ́n sọ pé that's from now àwọn ò fẹ́ gbọ́ kí ẹ̀yin méjèèjì kẹtù wá sọ social media kẹtù wá sọ whether it's good or not or it's bad nípa issue yìí ìwọ Liz Anjorin sọ pé ò fẹ́ gbọ́ ó ní ò fẹ́ gbọ́ àná ẹ̀ ń ṣe mí you have to take time má lọ fa wèrè lọ́yàn o because tó bá fa wèrè lọ́yàn wà á rí ìjà wèrè o you have to be careful because ó ń bojú àwọn àmì yàtọ̀ sí pé ó ń tẹjú àwọn tẹjú wà ní industry kan náà ó ń tọ́jú wọn mọ́lẹ̀ ó ń bojú wọn jẹ́ ó ń bojú àwọn atajẹ́ Yorùbá jẹ́ in general ó ń bojú wa jẹ́ ẹ tẹ̀lé sọ fún mi náà ṣé ọmọ Liz Anjorin yẹn ṣé Yorùbá ni àbí àṣà àwọn Yorùbá because àwọn ìwùwà ẹ̀ kò jọ mọ́ ìwà ọmọ tí wọ́n ọmọ Yorùbá ọmọ káàró oòjíire kwa you have to be careful mi ní sọ jù bẹ́ẹ̀ lọ
wọ́n ní a word is enough for a wise. tó bá wù ẹ́ kó gbọ́, tó bá wù ẹ́ kó má gbọ́, it's left to you. My fellow Nigeria, please and please, I beg of you, I don't want any situation whereby tá a máa ṣépè fún ìlú wa àbí tá a máa sọ̀rọ̀ òdì fún ìlú wa. Let us pray for our nation. Do not curse your nation. Don't abuse your nation. Your nation. Try to pray for your nation. May God bless Nigeria. May God bless you people all. Thank you. Good day.